Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Ni pa ta ba de ikolo re pada o ma da be po nla la ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko bu ko fun amen je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibo lo wa to ti ngbo ikede akoko aye re ma dide amen ikede keji ni wi pe ibi ta o ko ti si aseti ebi so fun o pe pada si be ko lo si aseyori amen ibi ti won ti pa o ti won ti gbagbe re eto re bebe won ma pe o pada won fe to re le olowo da ya gona bo sere bi guada o ya gba e to re loruko lo o ya gba e to re gba e to re era fun o ma dara fun yesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo seed of Godin church land of reality ti olujo a wa ni baremo idiobi airport area ni ilu ibadan akure city for christ crusade fire for fire ni ogun wa se ide aja beni pelu olorun apostle smo mustafa ani gbagbe ni se agbara ti jesu ma se ni pastor ipe olorun lori apostle dr smo mustafa jp baba sebi oba akure city for christ crusade fire for fire ina koju ina ni sa ojo Monday 13 si Friday 17 December ni olorun to fi na da wa dua to ti ma pa na ogun to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de Jesus ninu aye apostle dr smo mustafa jp baba sebi oba ago merin role 4 p.m. lawon eyan yo ti ma ni irise agbara ti olorun ma se ojo Monday 13 di Friday 17 December gbogbo eni democracy park opposite ojaba akura ni londo Alora apostle dogo SMO Mustafa JP baba sebi oba o to ma se wonder oya ki gbogbo wa o lo gbare o pe odun o owo olorun agbara ti se iyanu loruko Jesus o ma wo aye re kan amen gbogbo owo ati agbara to tako loju ala to ju orun agbara ti benu eje Jesus o ma pa won amen wa de da sebo amen Jesus oluwa wa amen jake jado agbaye nibi te tin bo mi mo wi pe e ta ro nbe hun loruko Jesu ti Nazareti bi ile se ma yi o ile ayo mo loruko Jesu amen ohun ayo ma fo si o amen Jesu oluwa wa amen rogide apostle safia ni dada mi sir ati wa labara ala be ni ba mi wa ala akoko to wa nbe so ala akoko to nbe ni iranse iso wo pe ohun ra alubosa 400 naira okay mi o wa aboki kan o ni igba to ya lohun wa lo da bo sa na pada pe ko si ere lori e oja na o de ya rara o lo yen to n gba pada o ni ohun fi ra ounje bi eba eja ati eran o de tan ji sibe ala yen o fagbara wa okay albosa tumo si ilara ise to n se lowo o gboro gbadua gidigidi tori ogun onilara ogun onilara je n to buru jai lori ise eniyan ti ogun onilara ba dide siyan o ma ni agbara onilo keyan ko di amore adura ko ma di pe won aso ise yen do owo nje mo lowo onilo adura ogun aye oni bori e elomi ranse lohun lo pa omi lodo lati fi wo e o ni ifami ohun to ni to gbe o gbe eja meji kan titles kan eja ro bi lo taji sisa na iyen dara pupo omi iwe lo fe pon yen ajo kan wa ni waju re bayi to je pe yo da be pe eyan fe fi sawada eyan fe fi sere sugbon to ba pa kunrin ni obirin ni ebuku yen wa lowo e to ba pe obirin ni okunrin ni ebuku yen wa lowo e ebuku yen a te olowo to je pe yo ya o lenu ni ona ti o gba ronu
ibukun bo ni waju e alai lo so be elomiran russia so pe awon meji lawon je lo ki eyan ni oju ala ohun o ni won wa so pe kawon lo we o lawon ko jale awon so pe rara pa won we o ni bo se fi agidity awon gbogbo ni e betanji eyan nilo adura e igbese kan be te ko gbe to ni fa gbe igbese na awa mu kan gba ni mona si ibomiran to le bo si iparun gbogbo eyan ajo to ba le bo si iparun to won pa gba oni mo lenu ojo meta yi sora fun imo re eyan ko mo je pe won fe ti o ni itikuti bo de gbadura loruko oluwa o ni si ese gbe loruko jesu e je gbadura fun gbogbo e to n gbo mi bi oluwa tin be ti emi e wa ne waju oluwa ti emi duro iran ogo to wa ni waju re o ma wa si imuse amen jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olarun se bi mo gbadura gbogbo en to n gbo mi je ki ami re ko ni tuma ni bi kibi to ba wa ma je ki itiju ko gba ami yen lenu e gbodo na ni pe bi odun yi se n pari lo awon ere kan be ta ko mo fun odun 2021 to ti ri gba aha mo so aso tela ni orukọ Jesu ti Nazareti ire ati eto re ibi kibi to ba wa by fire by force Olorun agbale olowo amen anu adide fo amen Jesu oluwa wa amen now adua ne agbodo gba loni oni gangan to je Thursday la ma npe ni ojo adura sugbon mo ba so kini kan fo ta won omo lewe ba wa lewe ta ba so fun omo na titi jabi lecturer ba so fun pe oni carry over to ba se pe omo to ni eran ogo fun ojo waju e o meji le sele o le bere sini so fun o le bere sini ronu ko mo le sun awon kan to le sele ni yi fun omo to ba mo pe ohun ni ojo ola abi to ni eran ogo fun ojo waju e carry over ko si student to ma fe gbo si eti e gbogbo eyan omo lewe e gbe owo si atari yin loruko oluwa o le ni carry over amen wa gbo o tan pe ni carry over en to ba ni carry over won le ni ko receipt won ni ko lo tu paper ese o le waste odun kan lori yen o fe lo tu odun yen se o fe tu iwe to ti ka seyin o fe tu ka e wa wo ohun ti iyen mi ni pe o ti waste odun kan laye e iye odun to wa fe lo laye carry over yen o ti je ko lo odun miran mo odun to e ko ti lo a waste odun yen ka ba minus e ninu orin ajo ogo e ki lo tumo si eyin omo le we gbo so le kan si loruko oluwa o ni le carry over amen wa gbo mi dada o ma sele ni business o ma sele ni business ni pa kan bo se business igi awon to fu wa lowo ta fi ra igi ta fi sise igi ta ba ti sise igi yen de bi kan o a wa fe si account ti account ye o ba ti balance ta ba ti ko to balance yen ni pe owo ta fu o le ri kankan ba o kan sise lasan iwo lo wa to san owo fun en to gbese fun o to fi se boya igi ye bayi lo ni ko supply o lo se ageju o lo wa igi o ra igi lowo onigi oge igi o lo wa awon forest guard o se habarin o gbawe o sanwo falagbegi won gbe ni somme won la igi na nipa tan latan e ma wa se account nipa te ba se ti won ba ti le ko wi pe to balance o mi pe to ba ko osu kan lo bi se gbese lo jebo e ta o ti bi eyan osise mo pa ni ase gbogbo agbara to ba ni ko ni to balance abi carry over ni 2021 agbara yen ba doku amen to ri po nilo adua so wari awon eyan to ba sise lati bere odun elomiran ni carry over wodun ni o awon to ni carry over wodun ni awon to je gbese wodun tuntun
to ba wa je ki carry over wa tun sele to ba tun je gbese wo odun 2022 over tun e to ba lo ni to balance wo 2022 odun tun e o ni o ko lo adura agbodo gba adura gbogbo branches wa te ba ti ni program lo me o adura pataki te o gba ni pe awon eyan won yi o gbodo ni to balance won lo toto won o gbodo ni carry over won lo toto a o gba lori iri owuro laaro yi a ma gba ni asale ni akure ninu ipade alagbara isojo ojo marun to lo lowo lowo koko adura ta gba lone o gbodo ni carry over won lo toto gbo mi dada awon kan ti make e lati January amo ya won to pe December na ma nso eru won kale won a de pada so won do ni gbese lo je pe gbogbo eyan lo ni lo adura ati yanu etewo varu di nadua cancer dosh e pwana la kurina bato ha mo pala semi ni oruko oluwa agbara to ba ni ko ni to balance agbara to ba ni ko ni carry over Lord, call just a barrier, my dasan. Amen. A barrier, my jacket, when you might repeat, repeat, repeat. Ne, I won't do. Tio, bateria, can't you say for the whole year? Tio, bateria, can't you say that in January, November, 31 December? Or don't put it to Toku, or put a Murasia Dura. He's saying, no, not he say that in January, the time we. Tu won je ko lati yori ai mo ya to ti gbe oda ki lo wa di olowo to ni le gbadura e mura laaro yi a fe gbadura e tewo lo ko jesu gbogbo agbara ti ko wo da lowo re agbara ye ma da san amen ki lo ja si e wi owo oluwa o fi se agbara ya Oh, no, I said, oh, no,
Mi o la la ba egbo mi gbogbo eniyan mo duro
mo so aso tele gbogbo ere ba ngbo mi aye re adije amen loruko lua aye re adije amen lodu 2021 wari mu amen o de ma dara fun amen yesu oluwa wa amen e ma gbagbe mo so lana mo ni se kede nipa program 50 days ti 2022 to ma bere ni January leyin igba ta ba pari adura olojo meje ti mo so wipe a o gba fole de Nigeria lati on the 1 titi di on the 7 adura yi o ma ni agbara palu awe le a o fi gba a fe gbadura fo orile de Nigeria mo ni idile kokan lo ma ni keju omi kokan ta fi gbadura ha eje mi ati iwo a o ni fi setutu orile de Nigeria loruko oluwa ile yi orun ala koja loruko Jesu amen tete ta ba pari e la ma mora lati bere awe ati adura ala adota ojo awe maje mone majata majepo majeyo ti a ma nse lododun ma gbo owo oluwa to kede bipa iranse mi awe ati adura adota ojo ti 2022 to gba ni January o gbodo wo aso ara fun gbogbo akoko na aso adura lo wo ti se aso fun ta pe ni kasok la ma wo fun gbogbo akoko yi oluwa so mi pe mi o de gbodo wo ikan ni igba meji o mi pe a wo aso adota fun ojo adota ye oluwa lo so be tin ba ti gbo won oluwa ma kede bi oluwa ti wi o ma di to bi kan oluwa wi pe iranse mi o gbodo ra eyo kan ninu aso yi awon eniyan ti iwo fe gbadura fun yan adota ninu won ti yo ra eyan adota ni yo ra aso adota eyo kan fun enikan a o mo awon adota na ti olorun yo fi si lokan lati ra a gbodo tete ra tori awon telo ti o ma ran ti a ba ni ka lo ma ra e to je red made is almost 40,000 naira so gba ita won tell me ma ran won ma ran ni 22,000 naira ato wa so ato wo ran bi won ti ma ba mi ran ni eyi ni to lo ba ko po wa nbe oluwa gbe ma so fun mi po ra o mo ti e daruko e rara to ba ti sanwo e ma ti mo ti ba ti ri ya mo ti e ma ti mo po ti wa nbe a ma se yi lati one bi ojo Sunday mi o ni announce e ni igba meji to ba wa nbe o ti mo akati kana le se si mo kede saye e loruko oluwa aye re ma dide amen loruko Jesus aye re ma dide amen o ma dara fun o amen e ma gbagbe o iso ohun to n lo lowo ni ikorodu ni ona ijede to ba ti de power line so ko n lo si se bi oba mo si gbagbe ipade alagbara to ma n waye ni abule egba to daba ti da ma bia so ko lo si se bi oba won bi ode be ipade meji lo ma je laaro yi ikan yo bere laaro dago mesan ekeji abe lati ago mesan pe ti me dogun a de pari ni ago mokanla loruko je aye ra fo amen ku sada bakana egbo gbogbo awon ipade won yi to ba ti n lo ri pe mantu e wa lowo e adua ye se pataki o ma ba lo bi bi se pataki 1 kemi ba lu de hin na ya a se ni mo ran jade gbogbo e ba lo ni dide loruko Jesu oju ma ti wa amen ile ya se fo amen wa de se bi oba amen be ni yo ri amen ya kure to ba wa ni akure o wa ni Ondo State ati agbegbe re ja pade ninu isoji alagbara to n lo lowo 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 gbogbo eniyan ni oluwa ran mi si o gbodo ni carry over o gbodo ni carry over wo odun tuntun o ku sowo re mo kede orun temi mo ibo la o ti pade a o pade ni democracy park yen gangan la o ti pade ibe lati bere lati ojo monday jajo pade be lago mari ago meje gerege la o sori ofe bi oluwa ti nbe ti emi e wa ne wa ji oluwa ti e bi duro mo so fo pe aye ra dide amen aye ra dide amen olorun ba fi si olokan lati se o ko
fun ise iranse yi mobile e ko ko number sile card kan na ni 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank to ba wa lara awon adota yen ibi ti wa se si ni yen awon te ba ti bere se awu de ya ti bi mo bi oluwa ti wi adura yi o ma ni agbara loruko Jesu ogo ra jade eyan olojo ibi oni atete se wedding anniversary emi gbadura fun yen ni oruko oluwa o ni ni carry over o ni ni to balance o wa ran lowo anebu aye ati pe yawo re orun ton lo ni o wara nu gba dara fun o apere gbagbara bu yasima oruko yasima o lo ko wonu e o si si ame o se tu si le o se dande o se ti agbara o wo olorun be ni yo lo layo o be ko layo lo me iwa signs and wonders Lord, call Jesus. Oh, my son, I'm not here. Yes, you. Hey, but where you tell one Facebook, and you're a boy, get the ye. I want to come by your way, save your bank pay, and television. In the morning, rulers and cozy bed, I saw one don't come when Latin by Wall of War, when you won't pay cacao only 419. No one say, let it back. Tapa pe ti window e je ndomi abi e je nkankan ni keyin won ni ke sowo ton fi wa gbe bayin abori e ma je ki awon kan won yi ko mu yin me o ni pa soro lori Facebook rarara gbogbo awon eleyi o le ni won mo de gbadura loruko Jesus o ni ko sowo amen o ju se nikan pelu igbagbo lo fi so fun pe emi gangan le ri kan Akure City for Christ Crusade. Fire for fire ni. Ogun wa se ide aja. Beni. Pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se. Ni pasa ipi Olorun lori Apostle Dr. SMO Mustafa JB baba se bi oba. Akure City for Christ Crusade. Fire for fire. Ina koju ina ni sa. Ojo Monday 13 to Friday 17 December. Ni Olorun to fi na da wa dua. To ti ma pa na ogun to jo ni poji ko eniyan. Se gbogbo ogun la se wole patapata o. Mada ke mo le jade wa ni baba de Jesus. Ninu aye apostle doctor SMO Mustafa JP baba se bi oba. Ago merin role 4 p.m. Lawon eyan yo ti ma ni ri se agbara ti Olorun ma se. Ojo Monday 13 to Friday 17 December. Gbogbo e ni Democracy Park. Opposite Ojaba Akure ni Londo. Olorun Apostle Dr. SMO Mustafa JP baba se bi oba o tun ma se wonder o ya ki gbogbo wa o lo gbare opin odun o